Yorùbá bọ̀ wọ́n ní bí ẹdóhùn kẹbìrìn Òwu la kọ́dá torí ìlú Òwu ó jẹ́ ọ̀kan lára àwọn ìlú tó lágbára nígbà ayé kọ́rin-kése. Ìlú náà ní àwọn akọni, ó ní àwọn jagunjagun, kódà ó ní àwọn alágbára ọkùnrin àti obìnrin. Orúkọ ẹni tí ó tẹ̀gbó Òwu dó ni Ajíbọ́sìn, èyí tí a mọ̀ sí Àsùnpúngbadé. Ìkan nínú àwọn ọmọbìnrin Odùduwà ni ó bí Ajíbọ́sìn. Ọjọ́ náà, gẹ́gẹ́ bí ìtàn ṣe fìdí ẹ̀ múlẹ̀, ìyá Ajíbọ́sìn gbé ọmọ lọ kí Odùduwà. Ọmọ náà wá ń bá Odùduwà ṣeré, ló fọwọ́ kan adé wọn. Odùduwà ní bóyá o dẹ̀ fẹ́ràn adé mi, ló bá mú adé náà ló bá dé sí ọmọ náà lórí. Wọ́n dẹ̀ fẹ́ gbà padà, ló bá bẹ̀rẹ̀ sí máa sọ pé wọn ò lè gba adé ní orí o. Ìgbà tó tún sùn tó tún fẹ́ yọ adé náà, ọmọ náà tún bẹ̀rẹ̀ sí ní máa sunkún. Odùduwà wá ní kó filẹ̀, á jẹ́ wípé ó fẹ́ gba adé nìyẹn, ọmọ adé. Nígbà tó yá, ọmọ náà bẹ̀rẹ̀ sí máa fi adé ṣeré káàkiri Ilé Ifẹ̀. Odùduwà á pe ìyá ẹ̀ kó gbé ọmọ yìí lọ sí ìlú bòmíì. Ó fún wọn ní àwọn ohun tó fi ń jọba pé kọ́mọ náà máa lọ darí ìlú bòmíì. Ìdí nìyí tí wọ́n fi pe Ajíbọ́sìn ní Àsùnpúngbadé.